Imagine. Tiens, bon. Ẹni sùúrù ṣé wàá mọ̀ pé ìjà tẹ́ ń jà yìí ò ń ṣe ìjà bọ́sẹ̀ ìjà ẹni tí ó ní orúkọ nínú ìlànà tí Ọlọ́run dẹ̀ gbé lélẹ̀ ni ẹni ṣe tó mọ̀ lórúkọ bọ́sẹ̀ dá lóró láàrin ní mọ́mí ìrìnàjò ẹ̀ ẹni sùúrù ó ní pé 79 years lòun kọ́ láti lò láyé ó ní àmọ́ wọn kò mọ mọ́mí sẹ́rí ẹ̀mí òun mọ́mí ẹni sùúrù mo ń Ọlọ́run á jẹ́ káwọn ọmọ wọn lò jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú àlàáfíà ara. Mommy, emi fẹ́ kí mọ́mí tó bá dẹ̀ wí kẹ́ keep to our advice please mommy, if you want please. People you can't do this thing alone ma ẹ lọ involve àwọn ọlọ́pàá. Mo ti involve ọlọ́pàá bí mo ṣe ń bọ̀ mo ti sọ fún ọlọ́pàá in case tó bá ti gbọ́n bá ṣùgbọ́n. That is number one thing. Don't take any law into your hands so that ẹni jẹ̀bi. Mo mọ̀ pé gbogbo ìlàkàkà yìí it's just for you to help the children. Ṣẹ́ra àwọn olórí ibùkún tẹ̀yìn rò pé tó ń ṣojú ayé tẹ̀yìn rò pé bóyá ó láìkí ẹgbẹ́ ọ̀run ẹ̀rọ ni. Àjà fún ẹ ma after 5 years kò lè pé 5 years kò lè pé 5 years. Mi ì tí ì rí bí kankan tí mo ti rẹ́rìn-ín níbẹ̀. So bí mo bọ̀ bọ́ sí nìkan fẹ́ sọ fún yín pé mọ́mí Maurice ṣe é rí àwọn kankan wà tẹ bá rò pé agídí lẹ fẹ́ fi ṣe kò ní lọ lágídí. I swear to God. Number one, two, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ wù nkankan yín pé mi ò mọ kékeré ẹni yìí o mi ò dẹ̀ rírí ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ nkankan yín pé iṣẹ́ kan ni ẹni yìí gbé dání tó dẹ̀ kú sínú ìlànà yẹn. Orúkọ ẹni yìí ẹ má jẹ́ kó parẹ́. Kò ní parẹ́ màmí. Ṣé rí tí ẹ bá ní ẹ fẹ́ fi ìjà ṣe ẹ rántí pé ẹni yìí ti kú o ṣùgbọ́n ìpè òkun torí pé ọ̀pọ̀ èèyàn ló ṣì máa rí ìtúsílẹ̀ nípasẹ̀ orúkọ ẹ̀ kẹ wá wo ibi tí àwọn ọmọ ẹ̀ tó ń wù yín káwọn ọmọ ẹ̀ dé lọ́la ẹ má bà á ní ìjẹ́. Ilé yóò ń ṣe ìjà most love arábìnrin ẹ tí ọ̀dà stand ìyàmú yìí sí lórí búra. Mo understand wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ mo fi adániwáyé tí mò ń sìn mo fi búra mo ní iṣẹ́ èèyàn mẹ́wàá tó máa gbà lọ́wọ́ mi lénìí mi ò wo owó yẹn egbe sọ fún mi pé àgbékẹ́ ó ní má bínú mo mọ̀ pé mo ṣe é ó ní àmọ́ bá ògùn sọ̀rọ̀ ó ní dìde ara ni mí níbi tí mo wà ó ní dìde báyìí báyìí ó ní lọ ra òdòdó sórí sàárè mi ó ní pe àwọn wòlíì mẹ́ta tó yanrantí ó ní kí wọ́n gbàdúrà fún mi ní pé ilẹ̀ ò gbà mí ara ni mí ohun tó sọ fún mi tí mo fi débìí nìyẹn. Ẹni tó bá jí ọmọ ẹ̀mí lórí láìvù yìí á mọ̀ pé nǹkan tí ìyá Maurice ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí á mọ̀ wípé ọ̀rọ̀ tó ń sọ kò ń ṣe ọ̀rọ̀ lásán eléyìí ò ń ṣe ọbẹ̀ ká kanra wa tí màláìkà bá ń bá èèyàn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí á mọ̀ wípé ọ̀rọ̀ tóbìnrin yìí ń sọ yìí á mọ̀ wípé bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ló ṣe ń sọ yẹn. Màláìkà náà ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tí ìyá Maurice ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí bó ṣe jẹ́ ló ṣe ń sọ yẹn eléyìí mi ìmọ̀ya Maurice yìí ni ò rí ẹ̀mí ọ̀rí gbogbo tó tẹnu ìyá Maurice jábọ̀ yìí màláìkà náà ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lákòókò yìí ó ń sọ̀rọ̀ ikú ìṣẹ̀dá láti gbèjà ọ̀rọ̀ ikú ẹgbẹ́ ọ̀run yìí máa dín wàhálà sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n ẹni tó ní tí. Kó má bàa dá wàhálà lẹ̀ kó má bàa dá wàhálà lẹ̀ ní kẹ́kọ̀ọ́ àdèdè paná kínní yìí ẹ jọ nítorí ọlọ́run ariwo tí àfẹ́yẹ́ kó ṣẹlẹ̀ náà ló fẹ́ padà ṣẹlẹ̀ yìí mo ń fi àánú ọlọ́run bẹ̀ wá àwọn èèyàn kọ́ lẹ́kọ́ mo lọ sí kágbélọ́dọ̀ hamzatu àbí kankan ẹ jọ nítorí ọlọ́run ó ní nǹkan tẹ̀mí rí tẹ̀yìn ò rí ariwo tẹ gbé ọ̀nù pa lọ́dún kí lọ́fíjẹ́ bẹ́ẹ̀ dé ariwo náà rè ẹ jọ ikú yóò ní dàkúfà ẹ má jà pariwo ẹ dẹ̀ jọ ó da ìyá Maurice ẹ jẹ́ àlọ́ gbàdúrà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ẹ̀mí báyẹn sọ fún ẹ ń bẹ̀ mo ti bẹ́gbi jẹ mo bẹ́gbi mu mo ò ní dalẹ̀ lábẹ́ àkóso bó ti lè hùn kó rí mo ń bẹ̀yìn torí ọlọ́run ni kò sí èèyàn kankan tó gbọ́ lẹ́nu mi pé wọ́n sàfù mí níwèé court ẹ bí wàá bí àwọn fámìlì kíni wọ́n léèrè náà mo mọ̀ọ́mọ̀ dákẹ́ nítorí nǹkan kan ẹ̀yin ò sí ń bẹ̀ ẹ̀yin kan wà tẹ́ ẹ̀ ń gbọ́ ohun ẹ̀yin kan wà tẹ́ ẹ̀ ní ìmọ̀ àyà ẹ̀ ń rí pé nǹkan kan ṣẹlẹ̀ ń bíbà yìí lọ́wọ́lọ́wọ́ yìí. Adabasioni. Ẹ jọ nítorí ọlọ́run. Adabasioni. Má.
emi ti e fe san kokan fun yin ki le mo ti oju egbin orun ri to to fi korin yen pe ko lohun ma je ko un fi ku lokiki ki le mo to la koja lowo pa odun lo ri ki le mo la koja lowo pa ojo gi ki o ko o so si e wo le funfun e wo moto funfun e wo de ba wa ki le mo to la koja lowo pa ki le mo to ti je lati jo iku ile lo pa egbin orun to je ko mo ma da ni kan du o se ri egbin de ko te pe ti nkan ba nse ko ni so sita o iyan te egbin je ni aburo won le so testify si ti nkan ba nse egbin orun ko ni so sita tori o fin pe ip yen ni next of kin to le fun won ni solution be ni but meanwhile o kan yin gbogbo aburo si egbon o kan yen egbon si awon aburo tori nkan titi